Ọ̀rọ̀ lórí oṣù tá wà yìí náà ni mo mú wá fún yín ẹgbẹ́ tí kẹ máa gbọ́ mi. Lákọ̀ọ́kọ́ ná kí lo oṣù Ramadan, oṣù àpọ́nlé tọ́bọ lọ́hún yọ̀dá láti ṣàforíjì fún ẹ̀ṣẹ̀ wa àti láti dáhùn sí ìbéèrè wa. Lóṣù yìí dájú pé o tún bá jáwọ́ lóṣè kó lè rí kan tó wá ní látùmí kọ́dìrì òru wa bí i. Sábòsọ lọ́hún ni o lè jẹ lọ́dún yìí. Tó bá ti débẹ̀ má pọ̀ lọ dákẹ́, nǹkan tó bá jẹ kó máa bá wọn jẹ́. Gbólóhùn kan náà lọ́lọ́run bá fẹ́ ṣètọ́ bá ti bẹ̀rẹ̀ kó yára sọ pé aláwùmọ̀ iná kára fún owó ni torí ibole há fún wa fá fún wàyàn. Bọ̀dá Rashidi aláwojúmọ́ odébẹ̀tọ̀ lọ́wọ́ ikí mọ́. Kí ló fẹ́ jèrè káwé bá lọ tán? Wọ́n ti poṣọ lọ́wọ́ bá pẹ̀lú mímọ́. Wá sì ni ráàpù fọ́mọ tó bá gbọ́n. Lẹ́kẹ̀ kò ṣe fáwọn tó fẹ́ kó gbọ́. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ló máa parí. Lẹ́yàwẹ̀ ká tún nu ká ṣe patí. Nǹkan tó bá ní ni kò fi ṣọdún. Má lọ gbà lò tó rò fẹ́ra màálù. Ó wá dẹ̀yàn ọdún kò wọ́n sunkún. Ó di tìyẹ nìyẹn òun lábàálù. Oh,
Jesus.